ní ṣoríire kò ní yẹ yín nínú ìlú tiwa ẹ máa kó alẹ́ rú. ló bá ṣe rí ẹ̀rìn ìṣẹ̀kú ni. ẹ̀rìn kú ni wọ́n rìn kú ni wàhálà wọ́n rìn kú ẹ̀rìn kú ni ẹ̀yin olórí ibú nínú ìlú tiwa ní kó alẹ́ rú ẹ̀ ní jèrè ọlọ́wọ́n bá ti yín jẹ́ ni ẹ sọ̀rọ̀ ẹ̀yin olórí ibú yìí ẹ ní sórí ẹ ní bá ṣe rí àfi bí ẹrú ẹ ní jèrè ẹ̀yin olórí ibú yìí ẹ̀yin olórí ibú gbogbo yìí kò ní í jẹ yín ẹ ṣòfò ní àbẹ̀rí yín lùlù wa mọ́ ẹ rà rè ní. olórí òrí bí ṣe ń wọrin olórí ibú kò ní yẹ yín ẹ ní ṣoríire inú gbọ́ lẹ́yìn inú gbọ́ ládẹ́tẹ̀ gbé ẹ ní ṣoríire ẹ̀yin olórí ibú yìí ẹranko níyìn inú gbọ́ lẹ́ẹ̀ máa gbé inú gbọ́ lẹ́ẹ̀ máa gbé ẹ̀yin olórí ibú yìí. Sasa ti tán. Ó ti bà Sasa jẹ́. Kí ló fẹ́ gbà ní gbogbo ilé wa yìí? Kí ló fẹ́ gbà? Sasa ti tán. Yun,